Olúwa nílẹ̀ atẹ́kùn rẹ̀, ayé àtẹ̀dónú rẹ̀. Ó fìdílẹ̀ sọ̀lẹ̀ lórí òkun àti lórí ìṣàn omi. Gbórí sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé òkà, ká gbé yín sókè o, kọ́ba ògo wọlé wá. Ti Olúwa ni ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti gbogbo ohun tó ti ẹ̀dó sínú rẹ̀. Nítorí ó ti fìdí ilẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé e kalẹ̀ lórí ìṣàn àwọn omi. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tí ó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán, tí kò sì búra ẹ̀tàn. Òun ni yóò rí ìbùkún àti òdodo gbà Ọlọ́run gbàlà ni. Ǹjẹ́ àwọn tí ń ṣe àfẹ́rí Ọlọ́run Jacob, ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà. Àní ká jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kó wọnú ilé yìí wá. Tálá ọba ògo yìí? Olúwa tó le, tó ní agbára. Olúwa tó ní agbára nínú ogun. Mo ní pé ẹ gbé orí yín sókè, ẹ̀yin ẹnu ọ̀nà, ẹ̀yin ilẹ̀kùn àṣeèrí, ẹ̀yin ilẹ̀kùn àṣetì, ẹ̀yin ilẹ̀kùn ìjákulẹ̀. Mo ní ká jùmọ̀ gbé yín sókè, ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo, ọmọ aládé àlàáfíà, kó wọnú ilé yìí wá. Tálá ọba ògo yìí? Olúwa Ọlọ́run alágbára, òun náà lọ́ba ògo. Àmín Jésù.